Yoruba nation no going back. No going back. Very. Ọ̀dọ̀ bàbá Alíṣàbí Abubakar aláwa yìí o. Gbàgbà la ṣáńtà o. Gbàgbà la ṣáńtà o. Ṣẹ́rí báyìí. Inú olúmọ là wà ń bí o. Ọ̀dọ̀ bàbá Alíṣàbí. Alege Alamuda. Alege champion. Alamuda wọn. Evaluation ọ̀dọ̀ àwọn. Gbogbo ẹgbà. Gbọ́ pọ̀ létí evaluation ló going back. Ẹgbẹ́ bá mi kí bàbá Májàsọ́lá Ìgbòho ṣá. Ọ̀gá everybody kò ní rẹ̀ ní rí yọnu àlékún oore ńláńlá gbogbo àwọn tó bá tún wá ń gbà ìbẹ̀bọ jẹ́ ilẹ̀ amú wọn alálẹ̀ Olúmọ á mú wọn alálẹ̀ Olúmọ á mú wọn gbogbo òbílẹ̀jẹ nínú Yorùbá nation alálẹ̀ Olúmọ á mú wọn ọ̀dọ̀ bàbá Alíṣàbí Abubakar aláwa yìí o nílùú Ẹ̀gbá lólúmọ àwọn jàdá ló bá lọ jàtàrí Olúmọ ìlú tó gba ogun Ẹ̀gbá lẹ́rìí o wòye jẹ́ nìyẹn o bàbá wa láké gbogbo Ẹ̀gbá akínyìn o wòye jẹ́ nìyẹn o no going back bàbá wa Ìgbòho ṣá wọn kì í wòye jẹ́ nìyẹn olówó gbogbo Ẹ̀gbá wọn kì í olówó gbogbo Ẹ̀gbá Gbàgúrà nation wòye jẹ́ nìyẹn o so Ọ̀ṣìlẹ̀ gbogbo Kérékù ṣe ń gbọ́ tìbàràpá méjèèjì akínyìn o wòye jẹ́ nìyẹn o no going back ká ní tọ́jú ilẹ̀ mọ́lẹ̀ láṣẹ Èdùmàrè Yorùbá nation we are proud to be a Yoruba man wòye jẹ́ nìyẹn o ó máa set ṣe ti ń gbọ́ ó máa set àwọn jagun náà Ẹ̀gbá àwọn ló ń sọ̀rọ̀ yẹn o wòye jẹ́ nìyẹn láṣẹ Èdùmàrè lágbẹ́ Alíṣàbí ọ̀tá bọ̀lá láti ṣe ó máa set láṣẹ Èdùmàrè no going back wòye jẹ́ nìyẹn.